ṣọjọ́ ìbí. Aya ọ́fíìsà ọlọ́jọ́ ìbí ẹ̀rọ wo. orí jẹ́ kó tán o. Orí jẹ́ kó tán o. Kó o dàgbà láyé. Orí jẹ́ kó gbó o. Kí Elédùà kó lànà ìrẹ̀kùn ọ́. Aya Moses. Happy birthday to you. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹjí alẹ́ o. Gbajúmọ̀ akéwì o. Mo dé wàràwàrà bí ẹjí yálẹ̀ ta mo kàn sára sọ́lọ́run tó ń gbé níbi gíga. Nítorí Àyàgbàdébọ tó ń ṣọjọ́ ìbí lónìí ni mo ṣe débí o. Ìjímojí lọ́jọ́ tòní. Ìpè Moses Omiyinka Elugbadebo ló jí mi lójú oorun mi. Ó pé gbajúmọ̀ akéwì o. Òní ní ṣọjọ́ ìbí tàbó lólùfẹ́ tèmi. Dákun máa bọ̀ wá bá mi kí o. Ó pẹ́ bí ọmọ gidi ni máa bọ̀ wá bá mi kí o. Ó pẹ́ máa bọ̀ wá bá mi forí ewì kọ́ mọ́ wù mí tèmi nìkan ṣoṣo. Tó ṣọjọ́ ìbí lónìí o. Ọmọ wù mí o. Aya wọn nílé Ìdó ló ń pẹ̀tù. Àní bó jẹ́nu ilé ló wà máa gbọ́. Bójọ́jú pápá ló wà máa gbọ́ o. Bẹ́tì rẹ̀ bá já gbajúmọ̀ akéwì lèmi jẹ́ o. Mo dé sí Ọlọ́run lónìí o. Ìyá Adésínà ó yá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún ẹ̀ lóde. Happy birthday to you o. Ìyá Adékànmí happy birthday to you. Ó ti ṣọdún ẹni ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ìwọ ò ní wọ́wọ́ kákó tó lówó lọ́wọ́. Ò ní wọ́lá kákó tó róhùn mú jẹ. Pátápátá lẹ́ẹ̀gùn daṣọ borí oríire tiẹ̀ lódìdí ni. Aṣọ kì í tẹ́ níbi tó ti ń ṣègbéyàwó nílé ayé. Ìfẹ́ Olúwa o. Òní tí òní tẹ́ òní kàbù. Ọmọ Olúbú o. Bóyá jẹ́ bá òdélé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọ́mọ Èkìtì kété ológo méjì takọ ìtabọ̀ lórí ara wọn. Ọmọ aṣáwìrì lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọmọ wọn olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà. Ìwọ lọmọ wọn olóṣèkọ alóhùn ní jíjẹ. Ìwọ lọmọ olóṣèkọ àfẹ̀yìntì. Ìwọ lọmọ wọn alágùn ajílù kékèké. Ìyá Adéọlá o. Òkè mẹ́rìndínlógún ló ń bẹ nílé àwọn bàbá tiẹ̀ gangan. Mẹ́ta àdúró bọ, mẹ́ta àbẹ̀rẹ̀ bọ. Ọ̀kan là ń bọ tó gbọ́dọ̀ godó. Ọ̀kan là ń bọ tó gbọ́dọ̀ rodó nílé bàbá tó bí ọlọ́mọ. Èkìtì torí yán ó bá wọn rógun rọ̀ wá. Bàbá yín torí ìdè wẹ́wẹ́ ó bá wọn dọ́wọ́ gbọgbọrọ. Ẹ̀yin lọ́mọ Òdúọ̀rà. Ọmọ ẹkùn tó ń fi torítorí. Ọmọ ẹkùn tó ń fi tìrùtìrù. Ọmọ ẹkùn tó ń ṣeré orí ìpà. Èèyàn tí yóò gbéná wojú ẹkùn bàbá tí yín wọn ò tí bí lọ́mọ. Ẹ̀yin olókè méjì o. Ìtàkọ̀ ìtàbọ̀ lórí ara wọn. Òkè ìlẹ̀kẹ̀ kí mọ́tò láyà. Ìyá Adéṣẹ́wà o. Àtẹ̀pẹ́ o. Lẹ́sẹ̀ yìí tẹ̀nà. Ìwọ ò ní kánjú gbọ̀lú alákejì lọ. Kó yẹ ọ́ kalẹ̀ kó wà lálàáfíà. Ọmọ aráyé ò ní tapo sálà tìyẹ ó ṣe èèwọ̀. Gbogbo iṣẹ́ tó ti fìnà rọ́ṣẹ́. Ìwọ ò ní fìdùbúlẹ̀ bá wọn jẹ́ láyé. Ọmọ aráyé ò ní lé ọ kúrò nídìí ẹrù rẹ. Ó ṣàbíyamọ pé ò ní fìyà lò gbà. Àníbi eré tó kàn sí ẹ fẹ́ dé láyé. Ládá ni wọ́n yá jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ọdún ayàbọ̀ kò ní yakọ. Tí wọ́n bá wá bí lèrè wípé ta lọ́kọrin ewì lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ò yí padà. Táyọ̀lọ́lú èjìrí ará ìsọkùn ẹdúnjọ bí ẹni wẹ́lẹ́jì orí igi ni mò ń jẹ́. Akínre fún ni bàbá tó bí mi lọ́mọ. Ifẹ̀ òòdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé ti mọ́ wá kẹlẹ́lẹ́. Èmi lọmọ wọn àfijọ́ akéwì tó ń kìlọ̀ ìwà. Orí jẹ́ kó tán o.